A'udhu billahi minashaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi alladhi khalaqa samawati wal ardha. Alhamdulillahi alladhi lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Alhamdulillahi rabbil alamin. Amo ki gbogbo wa lokunrin ati lobirin pa ku ewu jimo aku ewu jimo to ni o wa ku ewu ojo nla amo ki alaji dada lola Abdulaziz Soli Olubile e ma se won ku ka mi bo lori eto mo ki yin o wi pa ku jimo aku ewu jimo to ni aku ewu ojo nla mo ki gbogbo ayin da je alase alase lese radio kan ni ebe di FM da wa yi ko ma ni baje bare kokan yin alagba lowo ba mi edumare anita ni ti o ni kaboko ati ni papa tele ni buja ka to ra je jeun ani kutogotogo omo yo si ni kutogotogo mo ki wi pe aku jimo ti ni aku iwo jola bela tori baba wa Dr. Batai dele je mi omo olugbebi baba mo ki o pa aku ewu jimo to ni aku iwo jola iya wa Bolari Tikatu iya wa Dela Nifa iya wa Kodija Tamuda mo ki pa aku ewu jimo to ni aku iwo jola o iya wa Dignasa Kesola iya gbogbo America mo ki pa aku ewu jimo to ni aku iwo jola asiba ankuri diwan fọlọrun so anku Abayomi Alesi Ije Alesi Loye Jamiu mo ki pa aku ewu jimo to ni aku iwo jola o Barista Jamiu Alapo mo ki pa aku ewu jimo to ni aku iwo jola Alaji Adebayo omo Olugbebi Uncle Laide Azizi Alaji Yakubu Olugbebi mo ki yin o wi pa aku ewu jimo to ni aku iwo jola o Alaji Abdulaziz Muhammad Yusu Alesi Loye Mubasiru Ekunle Afaanu Abdulaziz Kusuaro Alaji Sulaimon Alagbaji Abi Olugbebi mo ki yin o wi pa aku ewu jimo to ni aku iwo jola o Alaje Sole Adeniji Alaje Alaje Alese Abedi Pure Water Baba wa dada Muhammadu Li Adi Abika Kwabili Adi Mobola Jibola Nso Baba Lota mo ki ya wa dada Alaje Abu o wa pada sorilede America kini mbaje aja mi o ni gbagbe olori oko agun